Wo iwo to bimo to so omo ni ola nsile iwo mo npe enu gate olowo yo wa to ti mama osile abi iwo to bimo to ni baba tunde iwo mo npe yika ti baba re gbele aye se ko to lo ohun na lo ma tu bale abi eni to so omo ni iyabo ika lo mo mo se tori ika ni ya re gbele aye se abi egbo won to so ra won ni emi loju won mo npe ile aye yi emi gogo loju gbogbo mo le ja emi re gogo loju.